Hussein Ọlámídé òkú ọdún o, Máyọ̀mí Ìṣọ̀lá ò sì kú àṣeyẹ o. Ọmọ alájà Fátímọ̀ Mọ́rẹ́níkejì ó mọ ní fọ́dún èyí ṣòpin. Ọmọ Babátúndé Ìṣọ̀lá mo ní kó gbéra ńlẹ̀ kó dìde o. Ọmọ ló wù mí ìjà ṣọlọ o, ọmọ ló wù mí ìjà ṣọlọ. Èdùmàrè jẹ́ kí n rí tèmi pẹ́, ọmọ ló wù mí ìjà ṣọlọ. Gèlè yìí kò sùn, kàkà yìí kò dò kórí ẹ, máma kọ̀rẹ́. Gèlè yìí kò sùn Ìṣọ̀lá, kàkà yìí kò dò kórí ẹ, máma kọ̀rẹ́. Má bàjẹ́ búrẹ́lẹ́ o, má bàjẹ́ búrẹ́lẹ́. Ọmọ alárẹ̀ tí sọjọ́ bí lónìí mo wá kí o. Bọ́wọ́ ẹ mẹ́ kí ó jíire lò pólé o. Bó bá wà fèrè máa jókòó jíire nísàlẹ̀. Bẹ́ẹ̀ mọ́ jíire bí ò jíire ní òmò. Bí Hussein Ọlámídé bá ti jíire àbùṣebùṣe. Máyọ̀mí Ìṣọ̀lá owó ẹ̀yẹ mẹ́bí wọ́n náà ni mò ń kí o. Bínú ilé ló bá wà ní òde, ẹ̀ǹkùlé ló bá wà ní òde, wò yàrá ló bá wà ní òwò kọ̀ọ̀kan lé. Máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi, torí ẹni ní sọjọ́ bí rẹ̀. Ìjọ ọmọ ọmọ bí ọ̀sílẹ̀ ayé, ìjọ wọn mi kí màmá kú ewu ọmọ, ìjọ wọn mi kí bàbá kú ewu ọmọ. Tán ni o, wọ́n ní ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ gbàlejò tuntun, ọmọ alálùbáríkà ni yóò mọ̀ jẹ́. Ọmọ alájà Fátímọ̀ mo ní kó gbéra ńlẹ̀ kó dìde o. Ọmọ Mọ́rẹ́níkejì abẹ́ ni n ò porí rẹ̀ síkú, bẹ́ẹ̀ ni n ò pẹ́ sáyì ìdá. Ọjọ́bí rẹ̀ tó dé náà ni mo ṣe ń porí rẹ̀, kí n lè bọ́dé pa láwọn bàbá tó bí ọlọ́mọ. Mo ní kí n lè bọ́dé lé àwọn bàbá rẹ̀. Ọmọ Babátúndé Ìṣọ̀lá máa gbọ́ o, máa gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ lẹ́nu èmi. Ìjẹ̀bú Òde ṣáni ṣe lé àwọn bàbá rẹ̀. Àbúrò Adérìnsọ́lá ọmọ Bọ́láńlé, àbúrò Àmírà Adéyínká. Bọ́dún bá ti dé ìpèrègùn àmọ́ òtútù wálé ayé. Gbogbo bí olúgbogbo tìrìgbò, gbogbo bí olúgbogbo tìrìgbò. Kó tún wá gbó bí àwọn àgbàkàgbà kan, èyí tí wọ́n fọmọ wúsọ̀ndì ọ̀hún jọ sí. Ikú ní bá ń bẹ lóde àyà fún ọ, àrùn níbẹ̀ lóde àyà fún ọ, ìbànújẹ́ ní bá ń bẹ lóde. Ìṣọ̀lá àyà fún ọlọ́gbàrán lọ́wọ́ wọn bá. Yéyé rẹ̀ ló pè mí sórí aago, ó ní Òṣùpá akéwì gbéra ńlẹ̀ kó dìde. Mọ̀ bọ́ wá bá mi kọ́ mọ́ mi, wá bá ń kárí dùnú mi. Ó lọ́mọ nìyí, ọmọ ní dẹ nílé ayé o. Ọmọ ní wọlédè ni, ọmọ làṣẹ̀yìndé òbí. Ó lọ́mọ lọ́jọ́ ọ̀lẹ́ ni, ó ní kì í ọkọ̀rí ewu o. Yèyé rẹ̀ ní kì í ọbí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ o. Bí ẹlẹgbẹ̀rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi. Ó ní bọ́délé àwọn bàbá rẹ̀, ó ní kó mọ̀ níjọ́ gbà lọ́wọ́ mi. Ìjẹ̀bú Òde ló pélé o, mẹ́ẹ̀ẹ́bẹ́ fọ́kẹ́ kò ní Ìjẹ̀bú ìbáyín ní mẹ́kún wọ́pọ̀ rẹ mọ́. Ẹ̀yin lọ́ máa fi jù Jẹ̀bú o, tí fọkọ rẹ̀ já pinnu. Bówù jẹ́ báwọn ni ẹni wíní, bówù jẹ́ báwọn ni ẹni wíní, bówù jẹ́ bá fẹ́ni rẹ̀ tó kù sọdún alágẹmọ. Lẹ́ẹ̀madùn má dé, madùn mo kó pẹ́ẹ́dìyẹ jẹ, ọmọ ẹlẹ́dìyẹ ò kòkò mọ̀kan. Eléyìí ti bẹ́ẹ̀ ni èyí ni mo gun, ẹ̀yin lọ́mọ mo rẹ̀ tán wò roko. Mo roko tẹ̀yẹ sí ìtì lọ, ọmọ mo ní súnlé wọn lọ́bẹ̀. Ọbẹ̀ tó wà nílé oyún nílé àwọn bàbá rẹ̀, lẹ́yìn Ìjẹ̀bú ọmọ èrè nìwà. Ìjẹ̀bú lọmọ onígbò mọ́dé, àwọn lọmọ onígbò mọ̀wọ́. Àjòjì tó bá wọ gbòòrò yóò sí ìjẹni ẹ̀bọ̀ránù lé àwọn bàbá rẹ̀. Ìran bàbá yín lọ́kọ́ náà ò dàlà o, kò yìnbó tó kówó dé. Ìgbà tó yìnbó kówó dé lówó ọ̀hún tún wá pọ̀ sí i. Náà fi ní kékeré Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, kúkúrú Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó. Gbogbo Jẹ̀bú tí mo mọ̀, gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ni wọ́n lówó lọ́wọ́ o. Lẹ́yìn Jẹ̀bú ọmọ èrè nìwà. Òkú ọdún o, òkú ọdún sì pa àṣeyẹ. Bọ́dún bá ti dé o, ìpèrègùn àmọ́ òtútù wálé ayé. Bóyin ṣe mọ̀ tiẹ̀ nínú afárá, ekùlù mọ̀ tiẹ̀ lálàyé èrè. Òjò láwọn tiẹ̀ nínú ọ̀pá, àṣọdúnmọ́dún ní ṣàwọ̀ àṣọdúnmọ́dún o. Àṣòròmòrò, mo láṣòròmòrò ní ṣàwọ̀ àṣòròmòrò. Ó ti wá sọdún èyí òwú ni, ó ṣe tẹ̀mí sí nínú owó.
wá àṣeyẹ ó ní happy birthday to you o Hussein Ọlámídé tí sọjọ́ bí lónìí mo wá kí kórìjọ pẹ́ láyé kó dàgbà kó dògbó Ìṣọ̀lá kó dàgbà kó dògbó lágbára Ọlọ́run ọba o. ọmọ ló wù mí jáṣọ lọ Èdùmàrè jẹ́ kí n rí tèmi pẹ́ ọmọ ló wù mí jáṣọ lọ.